Kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lélòkó tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú wa, olùfẹ́ wa, igi lẹ́yìn ọgbà wa, olùpamọ́ wa, olóore wa, ajẹ́nilọ́ba gbé yín ga o fún àánú láti turi ọjọ́ ẹtì mìíràn. A dúpẹ́ nítorí gbogbo ohun tó jẹ́ ẹtì nínú ayé wa. Ẹ̀yin Olúwa fagilé fún wa ní àṣeyọrí tó yanrantí o. Ògo ni forúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tá ò gbọ́ lẹ́ni yóò ṣe ayé ọkàn àtara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà o. Tó ti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ẹtì ọjọ́ 19 oṣù kejìlá. Àkòrí tí a gbéyàwó sọ wípé o kò lè yan Ọlọ́run jẹ o. O kò lè yan Ọlọ́run jẹ. Mú àkọ́sórí wa nínú ìwé Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkeje. Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkeje. Kí a má ṣe tàn yín jẹ o. A kò lè gan Ọlọ́run nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn òun ni yóò ká. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn dé ìkeje. Ìwé Òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn dé ìkeje. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa o. Má sì ṣe tẹ̀lé ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ. Òun yóò sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ o. Bẹ̀rù Olúwa o, kí o sì kúrò nínú ibi. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè ní fún wa ní ẹ̀ní ọjọ́ ẹtì. Ní ìwọ̀n ọdún sẹ́yìn, ọkùnrin kan tí ara rẹ̀ tí ó gan pátápátá ni wọ́n gbé wá sí olú ìyá ìjọ ìràpadà ti Ọlọ́run. Kò lè gbé ọwọ́ tàbí gbé ẹsẹ̀. Àbí pé ṣé yóò fi ayé rẹ̀ fún Jésù. Ó sì ṣe bẹ́ẹ̀. A gbàdúrà kékeré o lójú ẹsẹ̀. Ó gba ìwòsàn. Ó lè kúnlẹ̀. Ó lè gbọ́wọ́ sókè. Ó lè pàtẹ́wọ́. Ó lè gbé ara rẹ̀ ní àwọn ohun tí kò lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fún bí ọ̀sẹ̀ méjì, ó ń wá sí ilé ìsìn déédéé. Ṣùgbọ́n lẹ́yìn ìyẹn kò wá mọ́. A pinnu láti wá lọ ilé rẹ̀. A wá lọ sí ilé rẹ̀. A sì bí pé kí ló dé tí kò fi wá sí ilé ìjọsìn mọ́. Ó dáhùn nípa bíbí ìjọ pé ṣé ìjọ ló wo òun sàn? A sọ pé rárá o. Ọlọ́run ni ó wò sàn o. Ṣùgbọ́n ó kàn lo ìjọ ni. Lẹ́yìn náà ó wí pé kí wá ní ìṣòro yín? Tí ènìyàn bá lọ sí ilé ìwòsàn tí ara rẹ̀ bá yá, ṣé kò ní lọ sí ilé rẹ̀ mọ́ ni? Mo wá sí ìjọ yín, mo sì ti rí ìwòsàn. N kò nílò fún mi láti tún padà wá mọ́. A pàpà fi sílẹ̀ o. Ṣùgbọ́n lẹ́yìn oṣù díẹ̀, bí mo ṣe ń wa ọkọ̀ kọjá, mo rí i ní ẹ̀gbẹ́ títì ní ipò tó burú ju ti ìṣáájú lọ. Ní àkókò yìí, kì í ṣe gbogbo ara rẹ̀ nìkan ló gan ni ó dúró gbari. Ẹnu rẹ̀ ti là sílẹ̀. Ìtọ́ sì ń jáde láti ẹnu rẹ̀. Ohun kan nípa àwọn ẹ̀mí èṣù ni pé wọ́n kì í sinmi o. Nígbà tí ẹni tó ní ẹ̀mí èṣù tó bá sáré tọ Ọlọ́run lọ, tó sì gba ìdáǹdè kúrò lọ́wọ́ ẹ̀mí èṣù náà, lẹ́yìn ìgbà díẹ̀ yóò padà wá láti wo ipò tí ẹni náà tí ẹ̀mí rẹ̀ wà. Tí ó bá rí pé ẹni náà lẹ́yìn tí ó ti gba ìyanu rẹ̀, ó tún ti pinnu pé òun kò nílò Ọlọ́run mọ́, yóò pe àwọn ẹ̀mí èṣù méje mìíràn tó lágbára jù lọ láti tún wọ inú ẹni náà padà. Lẹ́yìn ọ̀rẹyìn, ẹni náà yóò rí pé òun kò lè lo Ọlọ́run láti fi gba ìwòsàn. Yóò rí pé ọ̀rọ̀ òun wá burú sí i. Ìwé Mátíù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹtàléníogójì títí dé ẹsẹ̀ ìkarùndínláàádọ́ta. Àwọn ènìyàn kan tó ń gbé ìgbé ayé rádaràda, wọ́n darapọ̀ mọ́ àwọn ìjọ nítorí wọ́n fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú àwọn ọmọbìnrin tó jẹ́ Kìrìsìtẹ́nì gidi. Ẹ̀wẹ̀, wọ́n sábà máa ń rí pé lẹ́yìn ìgbéyàwó pé wọ́n tàn wọ́n láti fẹ́ ẹni tó dàbí wọn gan náà fúnra wọn.
ẹni tí kìí ṣe àtúnbí tòótọ́, tí òun náà wá sí ìjọ láti wá fẹ́ ọkọ tí ó jẹ́ Kristẹni. Olùfẹ́, ní 150 ọdún ó lé tí mo ti ń rìn pẹ̀lú Ọlọ́run, mo ti rí i pé àwọn ènìyàn tó rò pé àwọn lè lo Ọlọ́run kí àwọn sì yí ẹ̀yìn padà, wọ́n máa ń sábà kábàámọ̀ rẹ̀. Má ṣe dàbí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ o. Kókó ọ̀rọ̀, àwọn tó máa ń gbìyànjú láti fi ẹ̀tàn lọ Ọlọ́run, wọ́n máa ń padà kábàámọ̀ iṣẹ́ wọn. Ǹjẹ́ sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú mi, fún mi ní oore ọ̀fẹ́ o láti jinlẹ̀ àti jingiri nínú rẹ̀. Má jẹ́ kí n fi ẹ̀tàn sìn ọ́ o. Mi kò sì fẹ́ jẹ́ ẹni tí yóò máa jẹ́ ẹlẹ́tàn. Ṣùgbọ́n tí a bá wá rí ẹnikẹ́ni o nínú ìjọ wa tí ó gbìyànjú láti jẹ́ ẹlẹ́tàn, Ọlọ́run bá wa fi ọwọ́ tọ́ lọ́kàn, kí o bá wa yí padà, kí o mú wá sí ìrònúpìwàdà tòótọ́, kí ó lè sìn ọ́ tinútinú tọkàntọkàn. Bẹ́ẹ̀ ló máa rí o. Jésù Olúwa wa. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Máa bá mi like, máa share, máa comment nípa kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá o. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí àdúrà yín, yóò dàbọ̀.